wa in ta'ifatani minal mu'minina iqtatalu ó gbé lórí pé mùmìní méjì tí wọ́n bá ń jà fa aslihu bayna akhwaykum ẹ ṣàtúnṣe láàrin wọn wa in bagat ihdahuma ala al-ukhra tí kan bá wá tayọ ààlà wa in ta'ifatani minal mu'minina iqtatalu فأصلحوا بينهما فإن بغت إحداهما على الأخرى فقاتلوا التي تبغي حتى تفيء إلى أمر الله فإن فاءت فأصلحوا بينهما بالعدل وأقسطوا إن الله يحب المقسطين. Ọlọ́run fi yẹn èyí tó kọ́kọ́ pàtàkì lọ́lọ́run kọ́kọ́ ti ṣáájú wa in ta'ifatani minal mu'minina iqtatalu táwọn mùmìní ẹgbẹ́ kìíní ẹgbẹ́ kejì tí wọ́n bá ń jà fa aslihu baynahuma ẹ ṣàtúnṣe láàrin àwọn méjèèjì fa in bagat ihdahuma ala al-ukhra tí kan bá wá kọjá àlà ala al-ukhra lórí kejì faqatilu allati tabghi hatta tafi'a ila amrillahi ẹ wá pawọ́pọ̀ lórí ẹni tó kọjá àlà yẹn títí tí ó fi darí lọ tó bá darí lọ sọ́dọ̀ àwa ṣàtúnṣe pẹ̀lú dọ́gbadọ́gba kẹ́ ṣàtúnṣe láàrin wọn. Inna Allaha yuhibbul muqsitin. Ọlọ́run fẹ́ràn ẹni tó bá ń ṣe dọ́gbadọ́gba. Ìyẹn ẹ̀kọ́ tó kọ́ wa nìyẹn tí mùmínì méjì bá ń jà ó gbé níbẹ̀ yẹn tó ga jù. Akramakumullah. Màá náà ní pé tí èèyàn méjì bá ń jà. Anakumullah. Torí jẹ́ òní wá láàrin ẹnìkan sẹ́nìkan. Rárá. Akramakumullah. Èèyàn méjì bá ń jà ìjọmọnìyàn. Anakumullah. Lèyìn kọ́kọ́ gbọ́lá fún. Pẹ́rẹ́gì ìjọmọnìyàn. Bẹ́ẹ̀ ni. Akramakumullah. Ju ẹ̀sìn lọ. Anakumullah. Ìjọmọ̀yàn méjì tó ń jà yẹn ṣàtúnṣe láàrin wọn. Akramakumullah. Tó bá rí pé ẹnìkan láláṣejù tí kan kọjá ààlà tí ó fọ̀rọ̀ sí ibi tá a sọ sí àbí tó ṣe nǹkan tí ò dáa ẹ bá òun yẹn jà títí tí ó fi darí lọ síbi ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run òfin Ọlọ́run tó bá darí bẹ́ẹ̀ ẹ wá sọ ẹ má jà mọ́ ẹ wá ṣe dọ́gbadọ́gba láàrin wọn. Inna Allaha yuhibbul muqsitin. Ọlọ́run fẹ́ràn ẹni tó bá ń ṣe dọ́gbadọ́gba púpọ̀. So eléyìí tá bá ti gbé pẹ́rẹ́gì yẹn kalẹ̀ táwọn wò lórí gbogbo nǹkan ni. Anakumullah. Lórí gbogbo nǹkan yẹn láàwẹ̀ pé Ìránù, Amẹ́ríkà, Israel tàlẹ́ni jàlá. Anakumullah. Yàrá pé Mùsùlùmí méjì kọ́ lélẹ̀. Bẹ́ẹ̀ni sà. Pẹ́rẹ́gì yẹn tá bá ti gbé kalẹ̀ láàfin máa wọn nǹkan tó yẹ ká ṣe àti ibi tó yẹ ká dúró. Akramakumullah. Amẹ́ríkà àwọn kọ́ làkọ́kọ́ world super power àwọn kọ́ làkọ́kọ́ Róòmù ti jẹ́ bẹ́ẹ̀ rí.
pàṣẹ àti jẹ́ bẹ́ẹ̀ rí. Barakallah.